alimi ilori pogun gbogbo omo yoruba ege karora si eyi wo mi ko wo la fida ile aye oro esin e ma si je ko tu wa ka o alimi ilori pogun gbogbo omo yoruba ege karora si eyi wo mi ko wo la fida ile aye oro esin e ma si je ko tu wa ka o. Kekere lati gbe po ti ko sogun musulume Christian pelu ni sesi opo igba lati fera wa ti ko dogun kilo wa de ta lo fe gbeja olorun eri alimi ilori pogun gbogbo omo yoruba ege karora si eyi wo mi ko wo la fida ile aye oro esin akada aloro oro lenu bi tejo ajawo aro awikonko asoro loju oloro mo ki gbogbo omo yoruba jake jadu agbanlaye ajoko ojo meji meta si eku ati laaki eni ta ti ri ti pe orun gbogbo ni lorin o ilorin afanja inu dojuyo ilu alaafia ti n jija ese ki se lu fitina sugbon o gbe ese lori amo bi won ti pelu ilorin ni elese kan ni to le pa ise irun owo ki fowo lorun efo ki ile efo ninu awo ijoba ipinle Kwara Alpha eyin gomina le Yoruba oro kan yin se ki n to sele loke oya sele nile Yoruba ni because awon afosan gbese kan je ri mumi ti won okun won loju teni eleni lowo welewu ohun abini bi ojo won loju atorin wa n lo ya won lara esin ajiji ti won mo ipinle re ni won gbe be ti wa si daju ti won pon likere lo oni miliki osiere ma lagolo nisinwin ibi won ti mesin wo oja nitori esin mo awon afosan gbesin egba anabi ni oja re ti bora ikupo ganijo ikunle o omo nu o kan yo kire pe o njaja waye oko to loko sa fun lalagbaru fe tori eku si oko wa rokoroko ko rere oko je tojo terun ladaye na titi ko jire ona odo jagun yen titi ko jire yen isa esun jagun obe titi ko jire obe ori jagun ade titi ko rere oba je lati jo ta ti gbe esin ruju elesin lo ayipada ewo la ri toka si arawo ni muslimi dati christiani oda kini christiani se oje tawon elesin abalaye o se awon elesin kankan ri awon eyan lu ponpo lori ju elesin mi lo ni pastor gun moto denku afa ngun baba lawo ni segungun eni ti o se kankan ninu meteta gangbele aye se rere anabi muhammad se wo ma nbe don't get it twisted Yesu ọmọ Maria won be saye bi an ti bi gbogbo wa ni Joseph ba mo melu ko siwaju wedding ni an fi yi pada pe loyun emi mimo abi tori pe won tan o won gbe oni gogo ni ko soyun emi mimo nbe kan alase pe ise bi Olorun oba mi o si ka loyun emi mimo ni Jesu ni nede lati jeun be ti wa ojo ti won bi ni oba fese lele bi an ba fe mu ibamo ramo won loju ko ni ku baba joyun emi mimo den kilo ti oyoju saye lati gba to ti lo won lo ji dide njo keta ta lori leyin ti won ri ni bo ni ngbe owo to olodumare pelu ta ni won jo wa nibe ngba won fo gbogbo e loju won lo ko ese araye lo musulumi ogba wipe enikan ko ese awon lo opo musulumi ogba ibi e pelu emi mimo gbo opo ti eni ki si omo olorun won ni eru olorun ni the earlier the better you stop those nonsense anabi mama on the other hand ki si family okankan ninu awon tin sunko eyin kere o waye o si ti lo o gbiyanju fa awon eyan ti lasiko to wa laye so me ko si yato ninu pelu awo lowo fabunmi oke mesi ogede ngbe agbogun gboro lisabi agbogun akala oran miyan odudu wa ti ba be lo
la fi pin to ba gba ni kale lojo ogun lo ye ka wari fun bi gbani gbani yi to ba gbianju gba ni le lojo ran lo ye ka sato gege bi olugbeja baba ri eni to gbemi eni la ninu damu dabu iru won to o si yele ni ta li pe bo o ya lo gba won kale ni le ra olufan ni oje ko go ti ja won lerin mo re mi aja soro se gbagbe ni fe gbogbo yi ba ti ko won ni jaye bi ki ba se kunrun meje gan lojo ogun e gba li gbagbe elisabe agbongba kala ni iberu ogun lakaye ni oje ko go ti ko awon ti re lo fe ofe sangu araba nbi akata yeri yeri ni oje ko go ti ja won ni koso gbogbo won lo gbianju fa won eyan won boya ni gba isoro kan tabi keje awon ni anabi ati jesu igba ti won fa won eyan ti won ibulopon ti won legbere fun o o se gba won gbo won paro fun o pe enikan to ti ku more than 2000 years ago n lo ti ku ese re lo iwo ni yi to si mokun ninu ese iwo ri to nru ebi ese re kiri ojumo lo ntoro odari je ese o ko to soro meji o ti ni elese ni iwo astaga flu lai lai moye gba how long are you going to deceive yourself se gbogbo eni to je musulumi loro na bayo se gbogbo christian jesus jesus lo ni igbeyawo alayo se gbogbo eni tin lo sosi ri masalasi n lo ni se lo loko to gbe mo why to wo kari gbogbo musulumi why ti gbogbo iro sosi orowo ra moto sosi ewo ni osoto si masalasi ewo ni osi talika se gbogbo eni o pera re ni iranse olorun lori taje se tori jaje aimoye imamu aimoye afa pastor prophet baba alawo onisegun tebi n pa kilode ti jesu pe awon kan ti o pe wo ese ti anabi ti awon eyan kan leyin ti o ti wo leyin kilode to fi elesin to ku le ki won o se ti won ilegun lo legun je ki won so do egun won olosun fe bo osun eni lebi ogbon ma ri kini soro aye re gan baba re lo da ese sile ni aye si fe tori ti e di fopo mayo iran yoruba ti n gbe pelu irepo lai fi tesesi musulumi kristiani elesin abalaye n gbenu ile pelu irorun ba ti n je sara ni masalasi nla n je pese ni sosi nla n ba won je waidi ogun a n jeun nidi esu amo keburi ta je nla eni eni o ba gbesin lori yose lohun dedirin ewo ni n gbeja olorun o ba kan soso tojo nikan lo le pani tojo nikan lo le jini eni o wo eledumo ri ni dalola eni o wo olorun oba mi ni fun lowo ti fun lomo oba to dori agbese to dori eru oba ti n pese feku inu gbo ateyi oju ọrun ni wo n gbeja oponu ati were gidi ni o ogbeja eni keru obo nija ni wo fe gbeja oni won gbodo dako anabi bakan se baba re ni ojo wo lo ti protect oruko baba to bi o bien bu baba re erin lo rin bi were sekona yo ba ya re erin lo ki bonu bi dederin agba nje eni ti olode n yo lenu o wa n gbeja eni to riri eni to mo ri eni ti o fun olonje gbo bukata aye re ri iya to deje si olojo onituma baba to se lala ko le kawe ko si owo ko le ba je eyan leyin wa ola o mo wi pe iya ati baba re gangan ti to ese fun awon omo ma na bi nko o se won si wa laye ipo wo ni won wa bi won ba wa bi won ba si mo kilo pa won run o je tete deti re bale je ko to tori ese kan ku kini populace agbaye by world data lab laarin iseju meta 402 omo won bi loju mi and that makes the world population equals to 8,047,120,640 people and we have 2.2 billion Christian followers approximately of 31.5% eyan ti n be ni gbogbo aye musulumi approximately of 1.6 billion equals to 28.2% awon eyan to wa laye awon eyan ti o wa lesin gangan awon je 1.1 billion equals to 16.3% Hindus 1 billion equals to 15.0% that is gbogbo awon lesin wonyi won je 91.6% gbogbo awon eyan ti n be laye esin to ku loko 8.5
1.4% tó kù and we have over 4,000 religions. Àwa kó gbogbo àwọn ẹ̀sìn tó kù sí abẹ́ ìsọ̀rí márùn-ún: Christianity, Islam, Buddhism, Hinduism, àti Judaism, and we have more than 18,000 gods. Ilé ìtumọ̀ sí pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́run kékeré tí àwọn èèyàn ń sìn tí wọ́n ń pè bọ́ lójoojúmọ́. Jẹ́ ká mú orílẹ̀-èdè China gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ìdí ni pé àwọn ọlọ́pọ̀jù àwọn ni number one lọ́rọ̀ ajé, number one lọ́mọ ogun. Orílẹ̀-èdè China ni number one ní investment approximately of 1,462,923,648 people ní ìṣẹ́jú tí mo ń ṣe àkọsílẹ̀ rẹ̀. As at now, ọmọ tí wọ́n bí lónìí ó jẹ́ 1,376. Again, 776 ń làwọn èèyàn tó kú láàrin wákàtí ọ̀wọ̀ yìí. Come to religion ní China, atheist ń bẹ, àwọn tí ò nígbàgbọ́ tàbí ní ẹ̀sìn kankan. Ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ, Buddhism ń bẹ ńbẹ, Christianity, Islam, Taoism, Hinduism àti Judaism. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́pọ̀jù nínú ẹlẹ́sìn tí ń bẹ ní China, approximately of 320,379,972 people. That is 21.9%. Buddhism lọ́tẹ̀lé with approximately of 266,251,849 people. That is 18.2%. Christianity 74,609,035 people. That is 5.1%. Islam 26,332,603 people. That is 1.8%. Other religion 10,240,456. That is 0.7%. Can I bust your brain? Àwọn tí ò nígbàgbọ́ nínú ẹ̀sìn kankan lọ́pọ̀jù ní China, approximately of 763,645,412 people. That is 52.2%. Ìjẹ̀sìn ò sì wáyé ńbẹ̀, ọ̀rọ̀ ajé wọn gbájúmọ́. Àwa ò tí mọ tágẹ lọ́la. Owó tá a fẹ́ ná dọ̀sẹ̀ tí ń bọ̀ mọ́ wa lọ́wọ́. Akéde rẹ̀ tó wá ń powó kan lówó ẹlẹ́bọ. Ọwọ́ ebi ò tí ì bá ó ní o. Ni wọ́n gbóúnjẹ Kérésìmesì wá ló lóúnjẹ kẹfìrí wọn gbé wá. Ebi ọ̀pá jìsà ó lòun ọ̀jẹ̀kọ Ọ̀yọ́. Ọwọ́ ebi tẹsúlẹ̀ ọjọ́ bọ. Jẹ́ kí n sọ ìtàn ẹ̀sìn ní Japan, kí n fi ṣèkejì, kí n tó wá fi ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà, kí n fi káàdì ọ̀rọ̀ mi. Shinto lẹ̀sìn tó pọ̀ jù ní Japan. Eré òrìṣà kan wọ́n gbé inú ilé kan tí wọ́n forí balẹ̀ fún. Wọ́n sì nígbàgbọ́ nínú rẹ̀. Wọ́n sì ti bẹ̀rẹ̀ rẹ̀ between 300 years before Christ and 300 years after the death of Jesus Christ. That is 300 BC to 300 AD. Anoda mini approximately of 88.9 million people lọ́gbàgbọ́ tí wọ́n ń sin ẹ̀sìn Shinto. That is 48.6%. Àwọn Buddhist 84.3 million people. That is 46.3%. Àwọn Christian 1.9 million. That is 1%. Other religion 7.8 million. Nínú ẹ̀ láti yọ Mùsùlùmí bàbá rí. That is 4%. Japanese car, Japanese engines. La máa ń gùn káàkiri o, la máa ń gbọ́ káàkiri o, la máa ń lò káàkiri àgbáyé o. Ayé wọn dáa ju tiwa lọ, bẹ́ẹ̀ lọ́rọ̀ ajé wọn dáa ju tiwa lọ. Pápá àgbákásáré wá sórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè mi ọ̀wọ́n, orílẹ̀-èdè tí ń jò rẹ̀yìn, orílẹ̀-èdè tí ń mọ̀jẹ̀ lójoojúmọ́, orílẹ̀-èdè tí ọrọ̀ ajé rẹ ti bàjẹ́ kọjá àfẹnusọ, orílẹ̀-èdè tí ò gbé iṣẹ́ rù tó gbé ẹ̀sìn rù, orílẹ̀-èdè tó gbé tiẹ̀ sọnù tí ń gbé tẹni ẹlẹ́ni lárugẹ kiri, orílẹ̀-èdè tí ń wẹ̀ nínú ìsí àtòsí, orílẹ̀-èdè tí kò ní olórí gidi, orílẹ̀-èdè tí ọmọ ń tọ́kàn, orílẹ̀-èdè tí ò ní ronú, orílẹ̀-èdè tí ìfẹ́ ti sọnù, orílẹ̀-èdè tí ń sin èèyàn tí ò sin Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń sin Ọlọ́run ni ẹ bá tètè gbà wípé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni gbogbo wà. Àbí ta lọ dá Mùsùlùmí, ta lọ dá Kírísítẹ́nì tó pè ní kẹfìrí, ta lọ dẹni tí wọ́n ń pè lẹ́lẹ́bọ. Bí wọ́n bá ṣe bọ̀ òun tẹ orúkọ ta ni wọ́n ń pè. Orílẹ̀-èdè tí ń yọ̀ nínú ìpọ́njú, orílẹ̀-èdè tí ń fò nínú ìnira. Ẹ̀sìn àbáláyé lẹ̀sìn àwọn baba ńlá wa. Bí wọ́n ti ń ṣe káàkiri àgbáyé kí Jésù tó dé, Kánábì Mọ́mọ́ tó dé. Ayé wa dá nígbà yẹn, kò sólè, kò sí jìbìtì,
sagbere ko si iwara ko si ipaniyan gbogbo won lo ni itelorun o esin ajeje wole iwa ibaje wole de o le woluwa o ta bere ife bere si sonu die die lori oro esin orile ide ndidi ogun sira won ilojelu adugbo jadugbo ninu esin atorin wa islam lo koko wole wa ni won fi nkorin pe aye la ba fa aye la ba male aye la ba fa o aye la ba male o osan gangan ni gbagbo wole wa o ipinle bono ni islam gba wo nigeria ni 11th century laarin 1085 si 1097 lati north africa lo ti de senegal lo gbade bono keje adi fulani ko to tan kale lodun 1804 by usman damfodio Christianity on the other hand, okoko wo Nigeria ni 15th century. After more than 400 years, ti Islam ti de Nigeria, sugbon ti o ti tan kale, o wole true Augustinian, Roman Catholic loni, awon ni won pe ni Saint Augustine. Okunrin kan to bere re ni 1525, ni won pe oruko re ni Matthew da Bastio, lati orilede Portugal lo ti bere. But odun 1842 ni won fi di ijo kale ni Badagry iyen Church of England by Henry Townsend bibeli to so di we mimo centuries ni won fi po papo ku to do dede by different authors won mo Jesu kankan ri won ki so me yin Jesu won kan gba itan orisirisi ilu pelu awon eyan kan jo fun o pelu inspiration ti won October 22nd 1454 ni won gbe bibeli akoko jade The Gutenberg Bible, just 31 lines, one engraved one, keep printing press, you to bury, ni 1455, 1609, ni one koko print King James Bible, 1611, ni one she aton ko, ati aton she re, brani o dabola di sama one ko ni, possessing ti o kwe bukwe si lukwe, sakman le ti e mata bukwe te lumi, e yu u mi o wo loba u kisi roju lo choto, bo ba ti wan si ti e mata ku te lumi, bukwe ni o wa sa yo long wo kan susu lo da wa, e ma so ilorin leno, ilorin a fanja ki isi lo e lesin kan susu, o ya to si le mi bukwe si lukwe si be, le u kabye si, e mia ilu ilorin, aliagi Ibrahim kolakbo, sulu gambari, emi oro we pe gaga bi eni to mofin I mean as a former justice of the court of appeal o ye ke mo we pe Nigeria ki se elese kan soso there is freedom of religion mo ni gaga bi akeko gboye ni ile eko ofin ile wa as a graduate of the Nigeria law school o ye ke mo pe section 10 iwe ofin orilede yi so we pe ijoba apapo orilede Nigeria tabi eyi ke yi ijoba ipinle o gbodo yen se kan layo gaga bi asiwaju ilu sawo o ye ke li mo wi pe gbogbo orilede yi lo ni eto si freedom of thought conscience and religion ani gaga bi agbejoro sa ko keko gboye orilede alawo funfun ko ye ki gbogbo eyo sajeje ide ni pe o ti wa ninu alakale United Nations Fundamental Human Rights Convention and again gaga bi olori ese emia ilu ye ko mo pe ti pati ku ko sinu esin islam gẹgẹ bi oba ilu ilorin alafia pelu igbe aye irepo lo ye ke mo wa sa o ore pe bi ife ba wa ile isana gbogun ore bi ife ba rin jina tin so da afara ile ni fe ohun mo nle o ife wa esin wa ife so wa po le sin je akanda mo ni gẹgẹ bi olori awujo sa ko ye ke bi esin kan leju ko re re lesin keji ore pe leko ki binu ilewe alakaro gbodo binu ileko wa je nkan to ba yan lokan gegede sa nigba mo gbo wi pe e ba nu sese ni lorin esin abalaye ta abalaye nigba ta daye ko je pe kese ajiji te gbe lowo to de la won baba la baba wa nsin to je pe ko yo esin ajiji won yo to daye ni la esin abalaye tin se fare lori yan ayeye ti an ti ya soto bo fe waye lojo keji lelogun di ojo kerin lelogun osu keje odun 2023 won le fagile pe ko ni waye ori pe yin o ni gbagbo ninu re esin baba gbomo la ni anu oba sulugambari se mi jojo de ni wipe igbese re ko fi ogbon
ìmọ̀ ẹ̀kọ́ ìrírí àti ìpìlẹ̀ rere lélẹ̀ ìwà ẹ̀gbin pátápátá gbà lọba sulugambariu láti rán àwọn jàǹdùkú oníjàgídíjàgan rele yèyí ajéṣìkánmi olókun ọmọlára ọlátúnjì dúnkokò mọ ẹni ẹlẹni fi ẹmí rẹ tabala látàrí pé ó ń sin ọlọ́run nílànà tiẹ̀. Ọba sulugambari ní kò sí ẹ̀sìn ìbọ̀rìṣà nínú ìṣẹ̀dálẹ̀ ìtàn ìlú Ìlọrin. Ajẹ́ pé òye kábíyèsí kúrú nípa ìtàn ìlú Ìlọrin àfọ̀já nìyẹn gẹ́ bí ẹ́mìà ò bá mọ̀ tàn ká rọ baba nítàn pẹ̀lú àwọn ọmọ àlè Yorùbá tó kóra wọn dà sínú ìlú Ìlọrin. Ògidì ọmọ àlè tó láwọn ògbọ́ nípa òjò oníṣekúṣe àti ládìrin rí àwọn ọmọ àlè Yorùbá tó ní Fúlàní ni ládìrin kọ́ lọ́tẹ̀lú Ìlọrin dó wípé ẹ̀sìn àbáláyé àtọdún ìbílẹ̀ ni wọ́n ń ṣe nílọrin. Back in those days, I mean by 1450, more than 400 years, kí Danfodi òwú tó gbógun ẹ̀sìn wọ̀lú wá ẹni tó wá láti Tòrónká wà ní Senegal. Gbólóhùn Alhaji Gambari pé our culture is Islamic based, so we don't promote idolatry. Ọ̀rẹ́sẹ̀ múlẹ̀ nínú ìtàn ilébele ọ̀jọ̀gbọ́n Wọlé Sóyínká fún Alhaji Sulu Gambari ní mọ̀ràn àgbà ẹni tó gba ọdún mẹ́fà lọ́wọ́ ẹ́mìà ìlú Ìlọrin. Ó ní kí ẹ́mìà ọmọ sọ ìlú Ìlọrin di jàgídíjàgan nítorí ọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ bí Kàdúná ọ̀rọ̀ díẹ̀ kú tó fọlọ́gbọ̀n inú ẹ̀ ni tó gbé dodidi ni mo ní olókè ni ó tó pàgùntàn lọ́ọ̀dẹ̀ tó yẹ kí baálé ilé ọta jí dandan. Ìjọba ìpínlẹ̀ Kwara gbọ́dọ̀ wo ọ̀rọ̀ yìí níran. Ẹ̀sìn kan ò gbọ́dọ̀ jẹ gàba lórí ẹ̀sìn míì. No one is superior before God. Ọlọ́run ọ̀kan ṣoṣo lọ́jọ́ dá gbogbo wa sọ́dà ká mọ rán àrá síra wa ni ká mọ rán àbèlò ẹ̀fún èdè àfẹ́lù àṣàṣí àránsí sẹ ni òṣóògùn ni ẹni àrá bá pààyàn lójú ẹ̀ rí bọ́ bá gbọ́ pípò òjò yọ fara soko. Well, àkàndá alóròrò lẹ́nu bíi tíjù ajáò àrò awíkunpasọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe n ó kìí da ọ̀rọ̀ mi bá kọ̀ ẹ mọ̀ mí mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá ẹ láìkì kẹ́ fọ́lù péèjì mi lórí Facebook Awikunko TV Awikunko TV ẹ subscribe sí YouTube channel mi Awikunko TV àkàndá ọ̀rọ̀ Awikunko. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 Èdè àti àṣà Yorùbá ò ní wọmi orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹmẹ́nẹ. Adúwàṣe ooo.